omi ti ri owo gbogbo owo yi laarin ose bi melo emi ko ni mo lowo wole loni babalawo na o ke pe ni o o tumo si pe beyin ba lo le babalawo olorun lo wa lo be adio mo so ni adio ti wa lo bra sogun owo eni o ba ni omo lowo lodun ti wo ta ama nkan kan re ta mo idoru so pe o se o e bi kini ya baba emi ni o din pa yan tori pe mo fe lowo lowo ya lo baba ma se eh sori bi obala ore re to sumo wode la lo mo se wa ri pe o sese se ton ba ipu igbeyawo se fun igbeyawo ta ti mo boya o ma je sise kilode won ni ogun owo lore adi o se ko to lo lowo eyo ke bi ege